This is Official Family Matters page. Níbi gangan tá a ti máa ń ṣe program yìí. So, ohun àkọ́kọ́, things I should know. This is the topic we are treating this evening. Things I should know as a single brother or as a single sister. Ohun tí ó yẹ kí n mọ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin tàbí ọ̀dọ́mọbìnrin. Number one ni wípé deepen your relationship with God. Jẹ́ kí ìbáṣepọ̀ ẹ pẹ̀lú Ọlọ́run jẹ́ kó dán mọ́rán. Ìbáṣepọ̀ ẹ pẹ̀lú Ọlọ́run jẹ́ kó ní ìtumọ̀. Jẹ́ kí Ọlọ́run jẹ́ ohun àkọ́kọ́ nínú relationship ẹ nínú ìrìn àjò ayé. Ẹ jọ̀ọ́ bí ẹ ti ń wọlé ẹ máa bá mi share ẹ. Ẹ jọ̀ọ́ ojú òní tì yín lórúkọ Jésù. Mistake ẹ wá bákan bákan, ẹ jọ̀ọ́ ẹ má bínú. This is the major place tí ó wà fún program Family Matters. Reason yẹn tó jẹ́ kí n padà wá sínú ẹ̀. Now, knowing Christ will reduce, in fact, will take away your stress. My darling sister, Adesomi Adiola, you are welcome in Jesus' name. I'm so sorry, a ti bẹ̀rẹ̀ program yẹn nu ọ̀dọ̀ mi tẹ́lẹ̀. Before knowing wípé inú timeline mi ni mo ti ń ṣe program, so I am very sorry. Now, the number one is to deepen your relationship with God. Ohun àkọ́kọ́ tí o gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí single brother, gẹ́gẹ́ bí single sister is Christ. Is Christ. Number two is to exercise your body and your mind. Ohun ìkejì tó máa ṣe is to exercise your body and your mind. If you are going out of shape, it is better you involve yourself nínú exercise. So when you do the number one, in fact, your life will know peace. Ayé ẹ yóò mọ àlàáfíà. A life without Christ is full of crisis. So ohun àkọ́kọ́ tí o nílò is to deepen your relationship with God. Jẹ́ kí ìbáṣepọ̀ ìwọ àti Ọlọ́run jẹ́ kí ó dán mọ́rán. Thank you so very much. Awoni design náà. You are welcome in Jesus' name. Thank you. God bless you. Bí ẹ ti wọlé, ẹ máa share program yìí. Share. And please, tẹ́ bá rí àwọn èèyàn tó ti wà nínú ti àkọ́kọ́, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún wọn kí wọ́n máa bọ̀ nínú Official Family Matters. Torí níbi tí wọ́n ti parí gbogbo ètò tòní. Now, how do you exercise your mind? How do you exercise your mind? Number two, no lashiwa. Àti ìrìn jìnnà rárá. You must exercise your mind by reading religious books, business books, educational books, instead of doing silly things on social media. The only thing tí èèyàn mi ń ṣe lórí social media ni wípé kó máa toast àwọn ọmọ ọlọ́mọ. Nǹkan tí èèyàn mi ń ṣe níbẹ̀ ni wípé kó máa ka àwọn gossip blogs kiri, nǹkan tí ó kan ìgbésí ayé, nǹkan tí ó lè add mọ́ career ẹ̀. You as a young man, you as a young lady, you must not involve yourself in such. So the number two things you should do is exercise your body and exercise your mind. Ẹ jọ̀ọ́ bí ẹ ti ń wọlé yìí, ẹ máa bá mi share program yìí, ẹ jọ̀ọ́. Ẹ wá tó mi, ó ti join wa ní ti àkọ́kọ́. I have not seen her here. Please tell her that we are in Official Family Matters now. Now, number three, respect marriage, but don't worship it. The number three, the third thing you should do, respect marriage, but don't worship it. There are so many young men, young ladies tó jẹ́ wípé wọ́n worship marriage ni. Lọ́jọ́ marriage mi. They are not even planning. Lọ́jọ́ wedding mi, I mean. Lọ́jọ́ wedding mi. They are not planning for marriage. Respect your marriage, but don't worship it. Don't always be in the face of people who are married. When you worship marriage, you would most likely not to be satisfied when you are married.
because you have your own idea of how a marriage should be. And when it isn't happening the way you think it should be, you will be forced to leave your marriage. Listen to me and listen good. Nígbà tó bá ti gbé gbèǹdéke lórí bó ṣe fẹ́ kí ìgbéyàwó ẹ rí, tí ó bá ti wá bẹ̀ sí work bẹ́ẹ̀, you will always have problem. Maybe you want your husband, ó fẹ́ kó ga, kó ní flat tummy, kó sanra, àbí kó pupa. Tí ó bá wá ti wá rí bẹ́ẹ̀, tí ó ní flat tummy, tó bẹ̀ ti your pot belly, you will have problem with it. Ìwọ ó like obìnrin tí ò ní stretch mark. Tí ìyàwó ẹ bá ti lóyún tó bímọ, ó wá bẹ̀ sí ní stretch mark, you have problem with it. Now listen to me. Another thing ni wípé, when you see married people, don't ever feel bad. Remember, singlehood should be your strength and not your barrier. Singlehood, your strength, not your barrier. Tó bá rí ọ̀rẹ́, ẹgbẹ́, brother, sister, àbúrò to get married, don't ever feel bad. Your own day of joy is coming. Lọ́jọ́ kan ìwọ náà máa ní ọjọ́ ayọ̀ tí wọ́n pè ní wedding yẹn. Don't worship marriage. Respect it. Worship God in your marriage. Now, to number 4. Live and budget within your income. As a young man, as a young lady, live and budget within your income. Mama ṣe jura ẹ lọ, ebi ò ń pààyàn wọṣọ. In fact, ó máa ń jẹ́ ìyàlẹ́nu fún mi when I see some ladies tí wọ́n lọ máa gba àwìn aṣọ, gba àwìn báàgì, gba àwìn bàtà. Ẹ jọ̀ọ́ answer me, ta ló ń impress? Ta ni ó ń impress? Ta lẹ́ni yẹn, ta ló ń impress? Ó lọ ń gba àwìn aṣọ, ó lọ ń gba àwìn bàtà, ó lọ ń gba àwìn báàgì. Èèyàn míì máa lọ gba àwìn irun. Ta ló ń impress? Ooh. Why do you have to kill yourself unnecessarily now? Why? Listen to me and listen very good. Àwọn tí wọ́n ń gbìyànjú láti impress yẹn, do you know how they live their lives? If you don't control it now, tó bá bá ìdẹ́nu ìgbéyàwó, you will always have problem. Tí o bá ti jẹ́ kí gbèsè kó jẹ́ part and parcel of you, you will have problem. Èèyàn míì dẹ̀ máa lọ yá owó lápò, owó gbọ́múlé láǹtà, á fi ṣe ìgbéyàwó. Ní nǹkan tó jẹ́ pé àwọn èèyàn máa wá, wọ́n máa bá ẹ jẹun. Wọ́n á jẹun, wọ́n á gbọ̀n ìdí wọn, wọ́n máa lọ. Ìwọ fẹ́ ṣe marriage talk of the town, àbí? Ta ló máa bá ẹ padà san gbèsè yẹn? You will be the one to pay the debt. So, why do you have to put so much pressure on yourself? As a young man, as a young lady, live and budget within your income. When you live your life in debt, it affects your personality, how you act, your emotions. Don't make decisions solely based on how much you earn. You don't have to make decisions based on your excesses when you live within your budget and means. My dear sisters and brothers, má ṣe jura ẹ lọ. Àwọn tí ó ń try láti impress yẹn, they will be the one to blame you for everything again. Má ṣe jura ẹ lọ. Má ṣe ju ara ẹ lọ. Plan your life now. Plan your life. When you plan your life very well, even with your partner, oye báyìí ni mo ń gbà, oye báyìí ni mo ń save, nǹkan tó bá kù sílẹ̀ ni mo fẹ́ ná. You will not have problem in the future. Don't mount so much pressure on yourself.
bí ẹ̀jẹ̀ ríru ṣe ń wọlé díẹ̀díẹ̀ ni. Don't create sickness into your own body system. May the Lord help you in Jesus' name. Please, as you are coming in, make sure you are sharing this program. Make sure you are sharing this program. So number 5. Know how to cook. Number 5. Kọ́ bí a ti ń ṣe oúnjẹ. Know how to cook. It amazes me o nígbà tí n bá rí ọkùnrin mi ta pé òun ò lè gbomi kaná kó. No. As a young man, as a young lady, you should know how to cook before going into marriage. Listen to me, ẹ̀gbọ́n. Brother, tó bá marry, tó rẹ̀ ìyàwó ẹ̀, and you don't know how to boil even water lásán, you don't know how to boil. Wàá máa sọ fún obìnrin yẹn pẹ̀lú bó ṣe sick yẹn àbí bó ṣe rẹ̀ yẹn pé kó wọnú kitchen ṣé wò ní jẹun ni. But tó bá mọ bí wọ́n ti ń ṣe, you will go there and support her and help her. Tí ọkùnrin mi bá tẹ ẹ̀bà kò ní yàtọ̀ sí pé fẹ́ mu gàrí. Tí ọkùnrin mi tó bá ṣe rice kò mọ̀gbà tó jiná. Èmi tí ẹ̀ rí obìnrin tó jẹ́ wípé kò lè ṣe rice kò mọ̀gbà tí rice bá jiná. Kò lè ṣe ọbẹ̀ ata. And that is the major reason tí a fi tètè ní the kitchen. Tí a fi tètè ní the kitchen. Fún program tí a pè ní Housewife Strength of the Home. A nílò kitchen very fast. A nílò kitchen yẹn gan gidi láti lè máa kọ́ àwọn ọ̀dọ́mọbìnrin wa àti àwọn adélébọ̀ bí a ti ń ṣe ọbẹ̀ oríṣiríṣi, bí a ti ń ṣe oúnjẹ oríṣiríṣi. As a young lady, the only thing tí obìnrin mi lè ṣe ni noodles. Noodles nìkan ni obìnrin mi lè ṣe. Tó bá tún ṣe noodles nǹkan, omi ẹ̀ alàgbàlúgbú omi òkun bùnmùbù omi ọ̀sà ni. As a young guy, as a young lady, before going into marriage, you must know how to cook. Kò reduce ẹ, kò affect ẹ. The only thing tí obìnrin mi mọ̀ ṣe ni pé kó paint ojú, kó make up. Lẹ́yìn yẹn kò síbi míì tó yẹ sí mọ́. Kò síbi míì tó tún yẹ sí mọ́. Ó gbọ́dọ̀ jẹ́rú obìnrin bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ obìnrin tó mọ nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́mọbìnrin. Now, you will become perfect on things you train yourself with and on. As a brother or sister, it is very good for you to know how to cook good and tasty food, even with little money. You don't need to spend a whole lot on food before preparing nice food. Kò jẹ́ dandan kó ná gbogbo income ẹ. Obìnrin mi tí ẹ bá fún tó 3,000, 4,000 naira kò lè sí ọbẹ̀ ẹ̀fọ́. Tó bá fẹ́ ṣe ilá ó gbọ́dọ̀ ná tó 5,000. Kì í ṣe gbogbo ìgbà ní nǹkan bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀. Wà á dénú marriage nígbà míì nǹkan tó ṣe pàtàkì máa wà níwájú ìwà tọkọ ẹ. You have to manage things. Tó o bá ti bẹ̀rẹ̀ sí fi kọ́ rẹ̀ láti sìn lọ, wà á rí bí pé ṣe ni ọkọ yẹn ń fi ìyà jẹ, which is never like that. As a brother, as a sister, you must know how to prepare good and nice, tasty food, even with little money. Now to number 6. You must be clean. O gbọ́dọ̀ jẹ́ onímọ́tótó. Number 6, ohun ìkẹfà tí o gbọ́dọ̀ mọ̀ kó tó di wípé o wọ inú marriage ni wípé kí ni àǹfààní ìmọ́tótó?
kí ni ìdí tó fi yẹ kí n jẹ́ onímọ́tótó? Wọ́n ní ìmọ́tótó ó lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó èékán. O gbọ́dọ̀ jẹ́ onímọ́tótó. O gbọ́dọ̀ jẹ́ onímọ́tótó gẹ́gẹ́ bí single brother, gẹ́gẹ́ bí single sister. Tí ẹ bá wọnú yàrá ọ̀dọ́mọbìnrin mi, ẹ ní lè dúró 5 minutes. Ìṣẹ́jú 5 ẹ ní lè dúró ẹ̀. Tí ẹ bá wọnú yàrá brother mi, òórùn gọ́tà kì í káàbọ̀, ẹ ní lè stand ẹ̀. As a single brother, as a single sister, àkàìníyẹ àwọn èèyàn ló jẹ́ wípé ìwà ọ̀bùn ló ń da ìgbéyàwó wọn rú. Ìwọ ò tí ìwà wọnú ìgbéyàwó, o gbọ́dọ̀ jẹ́ onímọ́tótó. Téèyàn mi bá jí ní àárọ̀ kùtùkùtù lórí bed, ó fò gáú, ó ń bá tiẹ̀ lọ nìyẹn. Ìmọ́tótó bẹ̀rẹ̀ láti orí èèkàn wa. Èèyàn mi ṣe rí nails tó ń fix ló bo àṣírí ọwọ́ obìnrin mi. Àwọn kòkòrò tó wà nínú èèkàn ẹ̀ kò ṣeé fẹnu sọ. Tẹ bá súnmọ́ obìnrin mi, òórùn tó máa bù jáde ní ara ẹ̀, ẹ ní lè stand ẹ̀. Even obìnrin ẹgbẹ́ ẹ̀ gan, ó máa gbé mú sẹ́gbẹ̀ẹ́ ni. Kẹ́ bá wọn wọnú taxi, ẹ tí ní débi tí ẹ lọ tẹ́ ti máa bọ́lẹ̀. Brother mi dẹ̀ ní ìwà ọ̀bùn wọn is out of this world. Tẹ bá dénú yàrá wọn, ẹ ní lè dúró ìṣẹ́jú kan. Now, there are some singles that do not know how to tidy up their rooms. When some wake up in the morning, they leave their beds untidy and their rooms so unkept. Learn to make your house clean. It includes your kitchen, and also learn to take care of your clothes and shoes. Ayandeji Opeyemi Akinola, you are welcome. Tẹ́ bá wọnú kitchen tí obìnrin mi ti ń ṣe oúnjẹ. Abọ́ ìṣíkiri, kòkòrò oríṣiríṣi lẹ máa rí inú ẹ̀. Aáyán. Abọ́ tó ti fi ṣe oúnjẹ, pot tó ti fi ṣe oúnjẹ for days, ó sì wà nú kitchen yẹn. Ma Victoria Oyedele, you are welcome ma. Good evening ma. Ẹ jọ̀ọ́ bí ẹ ti ń wọlé, ẹ máa bá wa share program yẹn jọ̀ọ́. Ẹ máa bá wa share program yìí. Àti kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ nínú ọ̀dọ̀ mi, nínú timeline mi. So we are very sorry for that. Now, as a single sister, as a single brother, you must make your room very clean. Make your house very clean. Brother mi shoot tó ti wọ̀ jáde láti àárọ̀. Tó bá ti ń wọ̀ bọ̀ inú yàrá straight, á wá bọ̀ gbogbo inú yàrá márùn bíbí tó ti ṣe pọ̀ mọ́ àti rú. No. Tó wẹ̀ téèyàn mi fi ń nu ara. Ẹ̀ẹ̀kan lọ́dún ló ń fojú kan omi. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. So you as a single brother, as a single sister, these are the things you should know before going into marriage. God help you in Jesus' name. So number 7, guard your emotions. Show èrò, guard your emotions. Some singles are emotionally connected to people of the opposite sex. They are not even in a relationship with. Guard your heart. Guard your thoughts. Don't get carried away by every compliment the opposite sex. Does they compliment you? Does it mean they want to get into serious relationship with you? Put value on yourself. Protect your heart from people who only want to be there when it is convenient for them. Bami, nítorí pé brother kan, ìránṣẹ́ Ọlọ́run alààyè Ebeloluwa so be prophet Babarinde, you are welcome, sir. Nítorí pé wọ́n sọ wípé o fine, nítorí pé brother yẹn sọ wípé you can sing very well. Kò mean wípé he wants you. He may only want you on his bed. He may only want to have a taste of you. Don't get carried away.
nítorí pé àwọn obìnrin wọn rọ̀gbà yẹ ká broda yẹn nice o, broda máa ń náwó, broda yìí fine o. Don't get carried away. Nǹkan tí opposite sex bá ti sọ fún èèyàn míì ló máa ń kó sí ní ọpọlọ. Nítorí pé wọ́n sọ fún ẹ pé you are very beautiful. Nítorí pé wọ́n sọ fún ẹ pé you are very handsome. Oh, are carried away. You don't know. Maybe that person is sent to go and destroy you. What about that? Don't get carried away by the compliments of opposite sex. Only má jẹ́ positive. That may be, they may want to use that just to destroy you. Guard your thoughts. Ọkùnrin mi kó tó rí obìnrin, á ní ara òun ti dìde. Kí ló ń dìde kiri ní ara ẹ̀? Obìnrin tí ẹ̀jọ́ sí nínú relationship tó rí tó sọ wípé ara ẹ̀ ń dìde mọ́. Obìnrin mi ìyẹn ó tẹ̀ wá ní agbára láyé ìsìn kí obìnrin fúnra ẹ̀ kó máa kọ ẹnu ìfẹ́ sí ọkùnrin. Ìwà ìbàjẹ́ obìnrin fúnra ẹ̀ wá lọ bá ọkùnrin, I love you, I want you to báwo ló ṣe ṣẹnu sọ́gan? Guard your thoughts. Amen. Thank you so very much, sir. Ṣọ́ èrò ọkàn ẹ. Wípé o handsome, wípé o beautiful. Ìyẹn ò yẹ kó sọ ẹ́ di ìdàkudà. All in the name pé àwọn ọkùnrin sọ fẹ́ pé you are beautiful, you are beautiful. Ìwọ fúnra ẹ̀ gan ti lose count lórí àwọn èèyàn tí wọ́n ti rí òwò ẹ. What is your problem? Ìwọ ò ṣe place àwọn èèyàn fi máa rí ẹ bí ohun gidi, bí nǹkan gidi. Kì í ṣe bí ẹni yẹ̀yẹ́. Àkàìníyè àwọn obìnrin ti di ẹni yẹ̀yẹ́. Why would you go to a guy and tell that guy wípé you want to date him? Dignity ẹ ibo ló wà. Even as a lady, ibo ló wà. Obìnrin mi tó bá ti lè rí ọkùnrin gbogbo system ẹ̀ dàrú. Ìgbà ẹlábẹ̀ sí máa ṣe rádaràdá tá máa ṣe kátikàti. Bígbà tó bá tọ́ kerosene sáàrin orí ewúrẹ́. You must place value on yourself. Don't get carried away. Guard your thoughts. Guard your heart. Guard your emotions. It will really help you. It will really help you. Eléyìí ni ò kì í yí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin lẹ́yìn ìgbà tó bá wọnú ìgbéyàwó. Ọkùnrin mi á tún wá bá wọn. A wá bẹ̀ sí sọ ọ̀rọ̀ fún wọn. Wọ́n wá sọ pé wọ́n fẹ́ burst brain, wọ́n fẹ́ bà brain ẹ jẹ́, and you will just put your head under that person pé kó lè burst brain ẹ. Àwọn ìṣekúṣe ọ̀rọ̀ rádaràda tí ò yẹ kó dá obìnrin àti ọkùnrin pọ̀. A máa dá adélébọ̀ míì pọ̀ pẹ̀lú ọkùnrin míì. Our results extramarital affair. All in the name wípé nìyẹn complimenting. Before going into marriage, my darling sister, my darling brother, guard your heart, guard your thinking, guard your emotions. Don't go for everything on the skirt. Be guided. May the Lord help us in Jesus' name. Now to number 8. Manage your sexual desires. Manage your sexual desires. Kí ló ṣe ẹ́? Nígbà tí ajá ò jẹ́ olóbi ẹ. Ajá kọ́ ló jẹ́ olóbi ẹ. What is your problem? Guard your sexual desires. Some people would say that when they get married, they would be able to control their sexual desires. Some swear in marriage that they would be more faithful to their partners. If you cannot manage your sexual appetite while single, you won't be able to manage it when you are married. Ohun
tí o bá fi kó ara ẹ nísìnyí, you won't be able to do it when you are married. Ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé jẹ́ kí n gbádùn ara mi nígbà tí mo ṣì single yìí. Tí n bá marry tán, màá mọ̀ pé mo ti marry. By then, màá wà faithful sí olólùfẹ́ mi, màá wà faithful sí ọkọ mi, màá wà faithful sí ìyàwó mi. What you have not been doing while single, tó sọ pé ó fẹ́ lọ ṣe nígbà tó bá marry, ta ló sọ fẹ́ pé ó máa easy bẹ́ẹ̀? Ta ló sọ fẹ́ pé ó máa easy bẹ́ẹ̀? Avoid situations that will cause you to fall into sexual sin. Manage your sexual appetite. Temptations will always show up on your face, whether single or married. Temptations will come. I was doing program here on my page, Altar of Prayer, near àárọ̀ Friday. We were praying, and lo and behold, one message just dropped. Nínú messenger mi. Good morning, beautiful damsel. In fact, you can just imagine. I was oríṣiríṣi. There are some people tó jẹ́ wípé wọn wà disciplined. As a single lady, as a single guy, you must be disciplined. In your relationship, you are saying you're married ẹ ti ní ìbálòpọ̀. It is a sin against God. Ọlọ́run ò fọwọ́ sí ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó. Stop it. Má bà yé ara ẹ jẹ́. You still have a very long way to go. Reason nìyẹn nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yín bá ti marry pẹ̀lú ẹni tí ó ti bá yín ní àjọṣepọ̀ tán àti ẹ̀ ti sú. It will be like ó pẹ́ tó ń ti jẹ rice ó fẹ́ jẹ ẹ̀bà. Ó pẹ́ tó ń ti jẹ kinní kan ó sọ ẹ́ tó ń jẹ. Bó bá ṣe gbé ara ẹ ni wọ́n ṣe máa gbé ẹ. Bó ní bá ṣe pé igbá ẹ̀ ni wọ́n ṣe máa bá pé. Place some values on yourself. Place value on yourself. God help you in Jesus' name. Now to number 9. Níbi tí mo ti máa dá inú dúró ní alẹ́ yìí. Develop interest in other things. As a single brother, as a single sister, develop interest in other things. What else interests you apart from work, home, school, and church or mosque? In case you don't know, your interests make you interesting. I repeat, in case you don't know, your interests make you interesting. Boring attracts boring. Happiness attracts happiness. Sadness attracts sadness. Broaden your life so that there would be substance to contribute to a lasting relationship. Apart from school, from work, from church, from mosque. Àwọn nǹkan míì wo lẹ máa ń rí bí nǹkan tó wà interesting. Work on it. Work on it. Fine, you are a Christian, you go to church, you do some certain things. Good, all well and good. But make sure you are what? Make sure you find interest in other things. Fine, o ti mọ̀ pé tó bá lọ school fẹ́ kàwé, tó bá lọ sí church fẹ́ gbàdúrà fẹ́ kọrin, tó bá. But what are the other things? To my interest, to my catch interested. Maybe writing. Maybe composing songs. Find something. Develop interest in other things. Tó yàtọ̀ sí iṣẹ́. Tó yàtọ̀ sí ilé ìwé. Tó yàtọ̀ sí church. Tó yàtọ̀ sí mosque. And may the Lord help you in Jesus' name. Before I go, àwọn iṣẹ́ kan wà tí mo fẹ́ sáré jẹ́ fún wa. Susan Gabe Interiors. Susan Gabe Interiors Decoration. Ẹ fẹ́ ṣe exterior, ẹ fẹ́ ṣe interior ni. Ẹ fẹ́ kọ́ ilé yín láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ẹ pè wọ́n sórí 0811 689 94. In fact,
tẹ́ bá bá wọn dòwò pọ̀, you will never regret ever doing that. Any ever regret it. So ẹ pè Susan Gabe Interiors, ẹ fẹ́ ṣe cutting office ni, ẹ fẹ́ ṣe interlocks ni, ẹ fẹ́ ṣe screening ni, ẹ fẹ́ ṣe 3D ni, ẹ fẹ́ ṣe wallpaper ni, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe tó ní ṣe pẹ̀lú ilé, ẹ fẹ́ gbin flowers ni, ẹ fẹ́ ṣe artwork sínú ilé yín ni, kò sí gbogbo nǹkan tí ẹ fẹ́ ṣe tó ní ṣe pẹ̀lú ẹwà inú ilé, àbí ẹ wà ní ìlú ọba, ẹ wá àwọn èèyàn tó lè bá yín bójútó ilé yín, ẹ fẹ́ káwọn èèyàn kówó yín jẹ níbí báyìí to your own taste, láti ìbẹ̀rẹ̀ dé òpin, ẹ máa pe Susan Gabe Interiors sórí 0811 689 94. Bákan náà tí ẹ bá wá fẹ́ ṣe web designing, ẹ fẹ́ ṣe programming, ẹ fẹ́ gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú website o, pẹ̀lú programming o, ẹ máa pe Gabriel F. Ziba sórí 090 2156 79 41. Fún gbogbo èyí tẹ́ wà ní ìlú Èkó àti agbègbè ẹ̀ tí ẹ ń fi àwọn oúnjẹ aṣara lóore tí ò ní kẹ́míkà kankan nínú, ẹ máa pe SJ Foods sórí 0811 834 2373. Tẹ́ bá wá fẹ́ ya plan ilé yín, ẹ fẹ́ ra ilẹ̀ ni, ẹ fẹ́ ra ilẹ̀, ẹ fẹ́ ta ilẹ̀, àbí ẹ fẹ́ ta ilé, àbí ẹ fẹ́ ra ilé, ẹ máa pe engineer Victor sórí 090 343 93071. Fún gbogbo ẹ̀yin olórin, ẹ̀yin onítíátà ní ìlú Ondo State, ní Ondo State àti agbègbè ẹ̀, iléeṣẹ́ kan wà tí wọ́n fẹ́ ran ẹ̀yin olórin àti àwọn onítíátà lọ́wọ́. Wọ́n ní pẹ̀lú 40% wọ́n á ya iṣẹ́ yín fún yín, ó jẹ́ musicals ni o, ó jẹ́ film ni o, wọ́n á yà fún yín, ẹ dẹ̀ máa san owó yẹn later, ẹ máa san tó wá jẹ́ pé ẹ ṣe lọ́ńṣì, ọjọ́ kejì lọ́ńṣì yìí ẹ máa balance wọn up, tí ẹ bá ṣe lọ́ńṣì wọ́n fún yín ní orí ọ̀fẹ́ ọ̀sẹ̀ méjì. Ẹ máa pe SM23 Media sórí 081 068 89206. Bákan náà ẹ fẹ́ ṣe ìgbéyàwó àbí ẹ fẹ́ ṣe òkú àgbà, ẹ fẹ́ ṣe ìgbéyàwó tàbí ẹ fẹ́ ṣe òkú àgbà, ẹ wá nílò photographer tí iṣẹ́ wọn mọ́lẹ̀ kedere, kò sírú bí ẹ ṣe fẹ́ sí tí wọ́n ní bá yín ṣe. Ẹ máa pe SM Global Photographer sórí 070 383 776 70. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí program ti alẹ́ yìí. Ní orúkọ Olúwa, ayé wa kò ní bàjẹ́, sáré sọ fún Ọlọ́run, Olúwa ṣàánú fún mi lórí ìgbéyàwó mi, láyé jẹ́ kí n rí àánú gbà. Lórí ìgbéyàwó mi, Ọlọ́run jẹ́ kí n rí àánú gbà. Mo gbàgbọ́ wípé o ti ń gbàdúrà níbi tí o wà yẹn. Ọlọ́run jẹ́ kí n rí àánú gbà lórí ìgbéyàwó mi. Ìgbéyàwó mi má jò pa mí lẹ́kún láyé. Má jẹ́ bá wọn gbégi eléèrà. Má jẹ́ bá wọn gbégi oyin. Ilé téèyàn rẹrù ògo wọ̀ tí wọ́n ti ń gbẹrù ògo lórí, Ọlọ́run má jẹ́ bá wọn wọbẹ̀. Olúwa ṣí ọ̀nà mi ní rere. Oh Lord, order my steps. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tó ń gbé ibi gíga gba ọpẹ́ wa. Fún àṣeyọrí program tí ò ní, Olúwa gba ẹ̀yìn wa. Mo sọ ní orúkọ Olúwa, ní orúkọ Jésù olùgbàlà, fún gbogbo ẹ̀yin single brothers, ẹ̀yin single sisters ní family matters, ní orúkọ Jésù ẹ ní ṣìyàn. Ìgbéyàwó yín láyé kò ní pa yín lẹ́kún, ẹ ó rí àánú gbà. Ẹ ní bá wọn gbé egun eléegun, ẹ ní gbégi eléèrà. Ilé téèyàn rẹ́rìn wọ̀ tó sọ ẹkún jáde, ẹ ní bá wọn wọbẹ̀. Ilé téèyàn rẹrù ògo wọ̀ tó ti ń gbẹrù ògo lórí, ẹ ní bá wọn wọbẹ̀. Àánú Ọlọ́run yóò tọ ipasẹ̀ yín, ẹ ó rí àánú gbàdélẹ̀. Jésù Olúwa wa, àmín. Ẹ pàdé mi ọmọ yín, èmi sísítà yín nínú altar of prayer. Ẹ lọ join page yẹn bákan náà, altar of prayer, ní aago 5 ìdájí ọjọ́ Monday sí Friday ní a máa ń ṣe program yẹn, command the morning, pàṣẹ fún òwúrọ̀, níbi tí a ti máa ń gbàdúrà tí ẹ̀rí dẹ̀ ń tẹ̀lé. Àtẹ̀mí àtẹ̀yìn, àlàáfíà
la ó fi lo ayé wa Jésù Olúwa wa àmín.